àbí ọ̀gá lọ́pọ̀lọpọ̀ mú orí ọ̀fẹ́ látàrí lẹ́nì láti péjọ síbí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú pàápàá jùlọ lórí àwọn ọmọ wa tó fẹ́ ṣe ìgbéyàwó lẹ́nì àdúpẹ́ láti padà síbí ẹsẹ̀ lórí àlàyé wọ́n tọ́jú wọn wọ́n darí wọn kò tún mú ọ wá papọ̀ egun kan wà níbí egun kan wà lókè òkun ó sì tún mú ọ pàdé àgbẹ̀ ọ̀gá gidigidi lónìí ẹbí àti ọ̀rẹ́ tó kó papọ̀ láti ṣe owó tó yẹ kó ṣe gẹ́gẹ́ bá ti là á kalẹ̀ lórí ìwé pé kí a tọrọ ọ aya láti délé àwọn aya wa láti ọ̀nà bá àwọn òbí rẹ̀ ilé ìlápẹ́lọpọ̀ láti ṣe nísìnyí lórúkọ jésù ẹgbà ọpẹ́ wa. Lórúkọ Jésù sì ẹgbà ẹ̀yìn wa. Nítorí bá òsì ní ìfẹ́ níbi ẹ̀yìn níbi ayọ̀ ọ̀la wa. Lórúkọ Jésù ẹgbà ọpẹ́ wa. Lórúkọ Jésù sì ẹgbà ẹ̀yìn wa. Mọ́tò lólúkúlùkù bá débì láti di gbogbo òjẹ̀kójú wàhálà tàbí ìdààmú kan. Adébíláyà àti àlàáfíà bí a fi ń tẹ̀síwájú lónìí lórúkọ Jésù ó lọ gbà ọpẹ́ wa. Ṣé tí ò ní jẹ́ kí wọ́n lọ́rùn fara hàn nínú ìgbéyàwó òní lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀mí pààrẹ́ láti àfihàn òkúta wọn ṣeré ọlọ́wọ́ láti ẹbí kìíní sí ẹbí kejì láti ọ̀gá sí ọkọ láti ọ̀dọ́kọ sí aya ní orúkọ Jésù ẹ̀ wá gba àkóso lórúkọ ọlá Jésù ẹ̀ wá gba àkóso ẹni tí ó da ìpàdé mi lórúkọ Jésù mọ́ni ò wá sí ní ilé yìí olúwa gba òògùn wásúlẹ̀ fún ọkọ wásúlẹ̀ fún aya wásúlẹ̀ fún ẹmẹjẹjì wásúlẹ̀ fún ìdílé méjèèjì olúwa gba àkóso ní ìparí ogun ta ó parí ogun lénìí àti traditional wedding ni o àti church wedding ni o àti reception ni o àti padà gbọ́ lẹ́nu kọ̀ọ̀kan wa ogun ta ó kọrí sí ta ó darí lọ àti gbàgbọ́ fún àwọn ọmọ àwọn padà àwọn tó wá láti ọba sí ìwọ padà síbẹ̀ àti ọba láti ìlú ńlá owó wọ́n padà síbẹ̀ lórúkọ jẹ́ tàbá náà jẹ́ ọjọ́ òṣèlú àìmọ̀ ènìyàn ológun. Bu aláṣẹ ọ̀.